orí ètò kálẹ̀ ìjọ kan la wà ń ṣe ọ̀la kálẹ̀ ìjọ kan la wà ń ṣe ọ̀la àwa kà wá sàkó ẹ̀sìn kálẹ̀ ìjọ kan la wà ń ṣe ọ̀la kámọ̀ lọ́hún lọ́kan ọ̀la inú sì ṣe sọ fún wa ọ̀la kámọ̀ ọ̀la lọ́kan ọ̀la ìjẹ́ sù ṣe sọ fún wa ọ̀la kámọ̀ ọ̀la lọ́kan ọ̀la ṣe sọ fún wa ọ̀la kájọpájọ ẹsẹ̀ wá sí nẹ́sìn sí lámọ̀ ọ̀la ẹ̀sìn ní okun wa kọ ọ̀la ìwà ní okun wa kọ ọ̀la báwa kọ ohun tá a lè dáka àfi gbẹ̀sìn yíga ọ̀la ipòkipò tá a lè wà ká àfi gbẹ̀sìn yíga ọ̀la Ọlọ́run Alá. A sọ̀rọ̀ sí Mùwé. Mùwé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni orúkọ yín sá ṣọ́ọ̀ṣì rẹ lọ? Orúkọ mi ni Ìdòwú. Alàgbà Ìdòwú. Ṣọ́ọ̀ṣì mo ní alàgbà Ìdòwú lọ sá. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ok. Ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ sọ. Ok. Mi ò sí bí láti pẹ̀tì sáà. Àwọn náà criticize. Ẹ jẹ́ kí n land this. Ok. Mo máa ń like àti máa bọ́ wáṣí. Mo máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ẹ débí ní ọjọ́ Thursday, tí n bá wòye kan, ohun tẹ kọ́ fi bẹ̀rẹ̀ ni pé ẹ wà láti wá báyìí kàkọ́ wí. Ẹ sọ gbólóhùn kan bẹ̀rẹ̀. Ẹ ní bí o bá sin ọlọ́run, o sì forí ara ẹ nígbẹ̀dá dọ́tọ́sì. Bó o bá lọ ṣọ́ọ̀ṣì torí tara ẹ. Ṣùgbọ́n kó tó dìgbà tẹ́ máa sọ̀rọ̀, ẹ ní ẹjú bá àwọn ilé gún àwọn olóró tó wà ládùúgbò mi. Ibà olóró ilé gún. Ibà kọ́ mo kí wọn ní oṣù. Ẹ ṣe ẹjọ́ sá. Ok, ẹ mo ṣe dọ́rọ̀ tó dé mo sọ. Etí mi ò dé o. Ẹ mo kí wọn mo sọ. Torí pẹ́ẹ́lẹ́ máa gbé gbogbo ohun lẹ́ lọ. Ẹjú bá eléegun abọ̀rẹ̀ àdúgbò yìí. Mo dẹ̀ gbóhùn Yorùbá kan tó sọ pé ewúrẹ́ tó wọlé tí kò kágò kò dẹ̀rùn àwọn so. Kọ́ńtọ́tì. Ẹ fún wọn máa kíkejì. Ìyẹn ti kú. Àkọ́kọ́ ni pé torí àyà mi já nígbà tí mo gbọ́ pé nígbà tí ayọ́kọ́ ni pé èèyàn máa sin ọlọ́run ó sì torí ara wá sí tòsí pé mo fẹ́ gbọ́ wá ṣe. Téèyàn bá wọnú ilé mi bí ni christian alàgbà ni mo dá sílẹ̀ ní mi ọ̀pọ̀lọpọ̀ yìí ló mọ̀ nígbà. Mo ní àwọn christian ti muslim tó pọ̀ dáadáa. Ṣùgbọ́n nínú ìbéèrè mi tí mo wá béèrè ẹjọ́ ìjẹ́ Ọlọ́run fúnra ẹ̀ ṣó sọ fún yín kó gbogbo ìgbé ti Kristẹ. That's number one. Number two, Anabi Muhammad sallallahu alayhi wa sallam tí a ń sọ yìí ṣé ó wọ ìṣe ó bá àwọn kristẹni jáde gbàgbé ẹ lẹ́bi pé wọ́n ní kéfèrè. Number three, ní ìlú mẹ́ka inú mi dùn pé tó sọ̀rọ̀ yẹn lónìí torí pé wọ́n ṣe fíìmù kan jáde àwọn muslim náà ló ṣe kristẹni àwa. Wọ́n sọ sítórì Muhammad. Adẹ̀mọ̀ bó jíṣẹ́ Ọlọ́run ní Mọ̀ọ́mọ́. Ẹ sọ lálẹ́ yẹn lẹ mọ bàbá ẹ̀ mọ̀ ní àyà. Ẹjọ́ ìjẹ́ ìdí tàbí Jésù lábí mọ̀. Ṣé ẹ bá mi kọ́ sílẹ̀ sáà? Bẹ́ẹ̀ mo kọ́. Then ohun tí mo tó fẹ́ bèrè torú mi lójú torí nígbà tí mo wo fíìmù kẹsẹ̀tì yìí mo rí pé nígbà tí àwọn mùsùlùmí àwọn tó ń bọ òòṣà ní mẹ́ka tán fẹ́ pa Muhammad ó sá lọ sínú chọ́ọ̀ṣì kan. Yes, ohun tí mo ẹ lọ wo fíìmù ìtàn Muhammad ẹ tó bá wọ dáadáa kó lọ. Ó inú chọ́ọ̀ṣì aláṣọ funfun kan ló sá wọ̀.
ìtọ̀tọ̀ mú àyè ìwọ̀n tí ò bá láàká ẹ̀ ní ti fíìmù yẹn ìrọ̀ náà ìrọ̀lì ìrọ̀lì ẹjọ́ sáfẹ́ kó ìkọ̀ ọ́ mọ́ máa dá ẹ̀ lóhùn rẹ̀ lọ́kà ọmọ òkè bẹ́ẹ̀ yẹ sọ ẹ̀ náà máa kó ilé sí i ẹ̀ náà mo fẹ́ bèrè pẹ́jọ́ kọta nígbà tẹ́ ní àwọn tó ń ṣe fíìmù yẹn ìrọ̀ ńlá ló wà bẹ́ẹ̀ tí màá tún nóòtù ṣé muhammed kọ quran ẹjẹ akẹkọọ ìfarabalẹ o ìbéèrè mi tún nìyẹn ẹjẹ àwọn ìbéèrè kan kọ wọn ṣì wà lókè tó pọ pé ẹka ilé o mo wá ní mo kí àwọn olóró àwọn ọ̀ṣẹ́ bọ àwọn oníṣẹ̀ṣe pé bá ṣe máa ń kíra nílẹ̀ yóò gbà á pé ìṣẹ̀ṣẹ̀ àdìwá o àgó onílé o àgó ìyàwó tí mo sọ nìyẹn mo kí wọn ni mo lè kí christian náà kí o ṣe ní àwọn ọmọlẹ́yìn kíra wọn mo lè kí mùsùlùmí mi ò jú báyìí ní bọ́dì mo kí wọn ní ọ̀tọ́ ní bá ọ̀tọ́ ní kíkì àsọmi ìjúbà láti fi pè wọ́n káwọn náà lè kọ́ tí ìtàfẹ́ sọ ṣùgbọ́n sáárù tó jókòó ṣùgbọ́n sáárù tó kíkì yẹn sà tábàwọ̀ àwọn gbósùn christian tá a sọ̀rọ̀ nípa ẹ̀ wọn ò lè wo àdúgbò kan láyé nípa láwọn àdúgbò olóró àwọn àdúgbò olóró kí o ẹ kí kí wọn bí olóró wọn ò ní kí wọn láéláé ẹ torí pé wọn ò káwọn kéèyàn ni ìgbà yìí káwọn kéèyàn èèyàn ni wọn bọ́lọ̀ ló dá wọn ìgbàlódé sáwọn ọlọ́pàá dáwọn ìfúnwa iṣẹ́ ọkọ̀ ara ẹ̀kọ́ tí islam kan wà nìyẹn èèyàn ṣẹ́rí ìdí èèyàn ọ̀tọ̀ ẹ̀sìn tó ń ṣe ọ̀tọ̀ ànábì ni tọ́ bá ń gbógun kẹfìrí lọ fún àpẹẹrẹ ẹ̀sìn bí àbọ̀ olóògùn kún ní àbàbẹ̀ eléegun wọ́n wá ń gbógun ẹ̀ lọ dandan ni ká dìde ká fẹ́ last respect kò yí tó kàn wá agbọ́dọ̀ fún kí ẹ̀mí tó bọ́ lára ẹ̀yìn ó ṣe bọ́ lára ẹ̀mí àti ẹ̀yìn ọkọ̀ nìyẹn ẹ̀mí ẹ̀ tó bọ́ la máa respect kò ń ṣòwò ta ló àsopọ̀ ẹ̀kọ́ tó nàbí kọ́ wa ni a sì gbọ́dọ̀ máa ń ṣe sọ́nà sọ pé ṣé ọlọ́run kú ègé sí christian nínú quran àbí muhammed kú ègé sí christian ọlọ́run kú ègé sí christian nínú quran bọ́dẹ̀ ṣe kú ègé sí wọn rẹ̀ ẹ bá mi ká yorùbá ní kó ká wọn bá mi ká quran chapter 5 verse 17 ẹgbọ́n tó lọ́run sọ quran 5 verse 17 mo ń lo against kó lè bá yẹ yín ni o torí against lè lò dájúdájú ọlọ́run dájúdájú wọ́n ti di kẹfìrí ọlọ́run kẹfìrí ni wọ́n o àwọn tí wọ́n ń sọ lẹ́nu wọn wípé àwọn tó bá sọ pé láì sí tàbí ṣùgbọ́n bí kò sí àní àní jésù ọmọ màríà jésù ọmọ màríà ó ní ọlọ́run olúwa ni jesus is not kẹfìrí ni wọ́n so gbogbo christian tó bá ní jésù olúwa kẹfìrí ni wọ́n ibi kọ́ mo sọ ọ̀rọ̀ ló sọ bẹ́ẹ̀ so mo ti dáhùn yẹn ọdún ọ̀rọ̀ ṣì wà lórí ẹ̀ o ẹ wá ní ìjẹ́ ibi tí ok ṣé òtítọ́ ni jésù wá sáyé lóòótọ́ ni jésù wá sáyé bọ̀ ti wá sáyé jésù fún gbogbo ayé kọ́ o báàmì wọn kò mú ìfẹ́ kẹ́kẹ́ bàbá tí ṣe káàsì quran ni kò mú fẹ́ ká nínú quran chapter 61 yẹn báàmì lọ quran 347 ṣàtúrò quran 347 that is right to roll àti pé dájúdájú ọlọ́run dájúdájú àti ráàwọ̀ òjíṣẹ́ kan síwájú ìwọ muhammed akẹ́kọ̀ọ́ bíi tó dé ìyẹn muhammed àti ráàwọ̀ òjíṣẹ́ kan síwájú kò tó dé akẹ́kọ̀ọ́ bíi tó dé o ṣùgbọ́n ará wọn sí àwọn ènìyàn wọn ni ará wọn sí àwọn ènìyàn wọn ará wọn sí àgbàlá ayé àwọn èèyàn wọn làárọ̀ wọn sí kí muhammed tó dé ẹjẹ́ àwọn ti jésù nìkan tó kọ ẹ̀mí àti ẹ̀yìn lálẹ́ yìí báwo quran chapter 61
ko ti e to lo be o ko ran wa 3 verse 49 47
sera non sheria ba muslim ntola ma vi yoani awani role model eni ko ba shi amon za ba no te ku la ye ni aba bi la ye yo mi o ma fi ko mi ji le fun yi o qurani olohun ati se si emi muhammadu sallallahu alaihi wasallam bu ta ba ta fa ko ba se kini kan ta ba ba ko le ninu qur'an ta ba nu hadis anabi keferi lo to anabi ni bi o ba pa jimo meta jori keferi keni ko ajo ko lu ile jare laarin odun mo keferi ni ke se ni olohun ohun atalejo olojo nse meeting se do misa se wa ri to wi yen alejo lo fi won ke sha no bi kire se olohun ga wo to pe jesu ro ro number ejo sa soju e gege bi ohun ti es ka no quran ni na oiko mo mo sa mo pe ma bi awon okay ami no ni time ni no ni time iya da je o ohun ti e ka ninu quran be Jesus ni be ko shi extreme olorun olorun so be olorun lo so be lo mo ran Jesus pele se ran Jesus olorun so be anabi muhammad sallallahu alaihi wasallam mo ran si le meka iro e ba o ma 2034 verse 28 kini yen wi excuse me sir e ke ke land o ke land nta me ri wa ke ko ri be o no please no matter of very mo be de be de wa yi okay how is me gba gba laaye excuse me jẹ́ mọ̀ mọ̀ tó wá sí emotion ẹ ṣe òun kó wá bí ṣùgbọ́n rán èèyàn wà kọ́ wá bí ṣe ẹ̀yin fúnra yín ẹ̀rí mọ̀ mọ̀ tó dojú mi ò rí sẹ́ ẹ̀ ẹ bá mi ṣe wẹ̀ look 10 proper 16 ok look 10 16 look chapter 10 verse 16 ẹni tí ó bá gbọ́ ti yí ó gbọ́ ti èmi ẹni tí ó bá sì kọ̀ yìí ó kọ̀ mí ẹni tí ó bá sì kọ̀ mí ó kọ ẹni tí ó rán mi. àwọn àádọ́rin náà sì fi ayọ̀ padà wọ́n wí pé olúwa àwọn ẹ̀mí èṣù tilẹ̀ foríbalẹ̀ fún wa ní orúkọ rẹ̀ ó sì wí fún ọ pé èmi rí sátani ó ṣubú bí mọ̀nàmọ́ná láti ọ̀run wá. ẹ ṣe ohun tó mú mi lọ sí bẹ́ẹ̀ yẹn mi ò wá bí láti wá kìdìsáì. no à ń kẹ́kọ̀ọ́ ni àkìdìsáì sílẹ̀ ẹgbẹ́ mi mọ ya kìdìsáì sílẹ̀ ó mú mi sọ̀rọ̀ yẹn. ok nígbà tí jésù ti aran sílẹ̀ sítrẹ́lẹ̀ ok ó ní àwọn ọmọ yìí ok bí ẹ̀rí náà ṣe kó àwọn ọmọ yìí. jọ tí mo wá ná wọn jáde. yes anọ́bí náà ran wọn jáde. bẹ́ẹ̀ náà ni anọ́bí ran àwọn èèyàn jáde. ẹ ṣeun sá kó ayé àtọ̀. excuse me sir. ok ọ̀rọ̀ ọlọ́run yẹn sọ. ẹ ń yàtọ̀ sẹ́ ìtẹ́ ẹ̀ sọ yẹn kò ju ohun tí mi sọ. ẹ mọ̀ díẹ̀ sá ẹ mọ̀ díẹ̀ kíní ìyẹn. ẹ ṣe òṣèré anọ́bí kò dé nàìjíríà. sọ́nà lọ ọ̀rẹ́ ọ̀sẹ̀rẹ̀. ọ̀tọ̀ ó rán àwọn ọmọlẹ́yìn jáde àwọn náà ṣe àwọn náà wá bí náà wá lu mo ṣe náà wá rí wíyà. ẹ sà ǹjẹ́ àwọn ọmọlẹ́yìn jésù náà wọ̀ wọ̀ nàìjíríà. ẹ ṣeun jésù kan wọ́n ṣe náà wá jẹ́ lọ́nà wo sàbí ní wáṣẹ. ìgbàgbé ọ̀gá àjọ ni yìí. jọ̀rọ̀ mi ohun tí mo fẹ́ mi lórí pé bí mo ẹ̀yìn dada lọ́sọ̀ sà. yes so tẹ́yìn ohun ẹ̀mí ni o fi mú àìlóṣù fún ẹ̀tọ́ rẹ̀ dídíndíndí ṣùgbọ́n ìyẹn ṣọ̀rọ̀ mi lọ. láti ẹbí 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 o mẹ́rin lọ́nà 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 kẹrí. gbogbo ọdún mọ̀ sọ́lá lẹ́yìn kò yẹ ẹ má ti sọ ìjà ọjọ́ ìjọba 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 excuse me máa bọ yìí máa yọjú ẹ ok ẹ dé bó ti dìde mi criticize o no akọrọ alẹ kọ ni mi criticize kí ni mo sọ gbọdọ criticize wa criticize ẹ mú ẹ yọkọ lọrọ criticize ẹ máa mẹrin mi wa. ẹ gbọ́ ohun tí ẹ sọ ni pé a rọjò sí anywhere ju israeli lọ. ju israeli lọ báwo ni ìrere yẹn ṣe tàn dé. ẹ ṣeun sá àtìmú mẹ́ta gbogbo nìyẹn ṣe rí kí yóò tó dé báwo matthew chapter 1 yẹn gbé láti bẹ̀rẹ̀ láti verse 21. yóò sì bí ọmọkùnrin kan. àsọtẹ́lẹ̀ rí ẹjọ́ báíbù lẹ̀ ń ta fún mi. mo ti ta ní kẹsàn-án history bí a ṣe bí jésù nínú kura. mo
mo ti so ohun na. Excuse me, ẹjọ́ Anabi. Anabi Mose. Musa alayhi salatu wasalam. Ẹni o kọ pé kí wọ́n gbọ́ lọ́rùn gbọ́. Bẹ́ẹ̀ni. Abẹ́gbọ́. Bẹ́ẹ̀ni. Ẹ sọ̀rọ̀ nípa Anabi Mose dáadáa. Bẹ́ẹ̀ni. Musa dáadáa bẹ́ẹ̀ dáadáa. Ohun tí mo rí sí ọ̀rọ̀ yẹn ni pé tábà ní ká béèrè. Mi ti yanju eti mo ba mo o yin go question for you. Okay ela now mo ni aran Jesu ti gbogbo agbara aye ana Muhammad sallallahu alaihi wasallam la aran si gbogbo agbara aye o ni wa confirm ba wo Quran chapter 34 verse 28 to so pe gbogbo agbara la ran mo lu si sallallahu alaihi wasallam lo si ato si Jesu. Jésù àwọn sọ̀rọ̀ ẹ̀ṣẹ́ ètò sọ̀nà ẹ̀jẹ̀ pọ̀ sí ìwé ìgbàlá wọn bẹ́ẹ̀. Ẹ wá sọ pé ṣé Muhammad ló kọ Kùránì? Muhammad ò lè kò lè kà láìláì kò tó lè kọ̀wé. Kò lè kọ̀wé rárá. Kódà tó dàtún kọ́ lẹ̀ kò tó lè kà. Bó ṣe wá ṣẹlẹ̀ rẹ̀. Torí wọ́n máa ń sọ sórí yẹn pé àmọ́ ka bíbélì. Báwo kọ Kùránì? Irọ́ bá Kùránì verse 16 verse 102 àti 103 kò tí ẹ̀ yẹra wá. Ẹ bá rí ìtàn kan ní Kùránì tó jọ sí bíbélì ọ̀nà lórí ibi rẹ̀ fáwọn àbí. Kìí ṣe kí báyìí wúlò ká tó fi rí ìwọ ní ìwọ nípa báyìí. 16 102. Bẹ́ẹ̀ni. Sọ wípé sọ pé ẹ̀mí mímọ́ ni ó sọ ọ́ kalẹ̀ láti ọ̀dọ̀ Olúwa Ọlọ́run rẹ. Ẹ̀mí Ọlọ́run ṣe ní lọ́dọ̀ tiwa tó wá lẹ́mìí mímọ́ a máa tún sọ́nà méjì. A máa ń lo Màláyà Jùbùrẹ́ ìlú Fẹ́mi mímọ́. Tó ń gbèrè ìjẹ Gabriel. Sọ pé ìjẹ Gabriel ló kọ́ tó máa bí ẹni rè pé síwọ̀n ló kọ́ ìwọ kọ́. Ìjẹ Gabriel ló mú ọ̀rọ̀ yẹn wá. Láti ọ̀dọ̀ Olúwa láti ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú òtò pẹ̀lú ọlọ́run tó máa ń ṣẹlẹ̀ rí. Ó wá láwọn disciples àwọn ẹ̀ka wò àwọn ẹ̀nà máa tó bá ti ń sọ jáde wọ́n máa kọ́lẹ̀ pé Ọlọ́run sọ pé kí a máa kí ìrún máa kọ́lẹ̀ sórí ewé ẹlòmí àhásọ́pọ̀lọ́ lóbi jẹ́ bẹ́ẹ̀ lọ́mọ ọdún mẹ́ta tó máa ka bo Kùránì ló díndín tí ò ní sí wò àwọn kan máa ha sórí bẹ́ẹ̀ àwọn kan pọ̀ sápàtà pátánù wa kún tó kọ́ wa compile ẹ̀jọ ló fi dó díndín ìwé báyìí anábì kan ló kọ compilation ní táǹkà lẹ́nu bó ṣe pé gbọ́dọ̀ kalẹ̀ gbìn ìrọ̀ o compile ẹ̀yẹ lẹ́yìn ikú anábì bẹ́ẹ̀ àwọn tó wá kọ́ ló fi wá àwọn owó nìyẹn sá àwọn ọmọ lẹ́yìn tó ń pè ní disciples. Àwọn ọmọ lẹ́yìn àlùbíà bí àwọn ni wọ́n ṣe compilation ni wọ́n náà kọ́ọ́lẹ̀. Náà wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ọ́lẹ̀. Ẹ wàá náà kọ́ọ́lẹ̀ ní tí wọ́n ṣẹlẹ̀ lójú ànábì gbọ̀ngàn náà ti máa kọ́ọ́lẹ̀. Wọ́n kọ́ sórí ìwé wọ́n ha sórí wọ́n kọ́ sínú àpá. Inú ewé ẹ̀dá kìlè bí ọlọ́run ṣe kọ̀ọ̀kan sí. Ó mọ̀ ṣe ní òní ẹ o wọ́n ṣe máa kọ́ ẹ ti rán ẹ fún ọmọ ìpínlẹ ẹ ti rán ọmọ jésù sí ẹ gba ọmọ ti chapter 1 tó rán sọ pé òkè nígbà tó jẹ pé ọmọ lòdì nàìjíríà àwọn ọmọ lẹyìn ló dé bí ànábì ló ní kọ jáde káàkiri ayé tó kàn la rán sí ìgbò ayé bọ jésù dídì sọta ọmọ lẹyìn ẹ ní pé àsọtẹlẹ ń pa mí o ẹ má kọjá ayé yìí o Matthew 1:21 kí ló wí. Yéésù bí ọmọkùnrin kan. Ká tó bí Jésù rárá ni àfúnlẹ̀ ti wà. Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀. Jésù ló orúkọ rẹ̀. Nítorí òun yóò pa àwọn ènìyàn rẹ̀ kà kúrò níbẹ̀ ṣe wọn. Òun ló máa ń gba àwọn èèyàn tiẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Àwọn wo lè yan Jésù? Gbogbo wa ní àbí àwọn wo? Matthew chapter 2 verse 6 kíni yẹn wí. Ìwọ Bẹ́tẹ́lẹ́mù ní ilẹ̀ Jùdíà. Ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Júdà nítorí láti inú rẹ ìbálẹ̀kọ́ yóò ti jáde. Ìbálẹ̀kọ́ á ti jáde. Tí yóò sì ṣe ìtọ́jú Ísíráélì àwọn ènìyàn mi. Ó jẹ́ ànádá ìmọ̀mọ́ ọmọ sàṣà àtàlẹ́ kejì nìyẹn.
asotele keta ba wo lu chapter 2 verse 35 35 kilo ni Simon isi sure fun wa iba tori maria to ni jesus sinu o si sure fun wa o sure fun pe o si wi fun maria iya re wi pe ni a jesus pe kiyesi kiyesi a gbe omo yi dije a gbe jesus dije fun isubu fun isubu ati dije ati dije opolope eniyan ni isireli se gbe isireli Israel o tele nba jesus wa dagba Bila Israeli ole de meji la noni Jesus omo leyin meta la oye won leyin meji la that is to say omo leyin kan iran kan omo leyin kan iran kan e wa gbo insult fun won ni pe so pe ewo ni ko wa so Jesus de le Matthew chapter 10 verse 5 and 6 kilo wi awon meji la won yin ni Jesus ro lo be ni o si pase fun ori pe o pase fun bi e ma se lo si ona wa de feri alakoko ilu keferi ni Africa ewo agboro debe e ma se lo si ona wa de feri ewo ile keferi ni excuse me fun bosa excuse me e je pari eno mi o le keke land la e je land I don't believe in that pe ile keferi ni Africa be ni e wa se be che excuse me e je ka ba e jo fa ba ye mo ni ke jo jade ni kura ani ba wo so be no e fa ba do se so fun yin listen okay listen okay awon ti won lo si Jerusalem okay ti won lo si Israel okay orisha won bo nbe Israel yes Israel you be at Jerusalem now why you go orisha nbe emi o ti lo na e ti lo re mi ti lo ni bi Jesus yin awon eyan meji da ohun ti mo sọ gbogbo ọlá ẹ̀jẹ̀ lọ lórí ẹ̀ okay ṣẹ̀rí tí ènìyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa ká ẹ jẹ́ kí á jèrè okun àwọn tiwa káfọ́ àwọn tó máa ṣe jẹ́ lẹ̀ ẹ̀lísítẹ̀ẹ̀ ẹ sọ̀rọ̀ kan sí ẹ ní àwọn mùsùlùmí nígbà tẹ́ lórí bí ẹni ní báyé ànábì muhammad pé wọn máa ń fi kọṣà èrè sí abẹ ṣé àwọn kristẹni sìn ṣé wọn fi èrè sábẹ kí tó fi sábẹ jù sí wọn yẹn lọ kí ni wọn fi sábẹ sábẹ ẹ ṣeun sàṣà ṣé kí ọlá lọ padà pé jésù olúwa ọmọ ẹni ni kó lọ́lọ́ bí mọ ojú kí wọn fún òṣà sábẹ lọ ṣàtúnyẹ ṣe ń gbà èèyàn lè ju òṣà lẹ́gbẹ̀ẹ́ ìgbà bó ṣe ń ju lẹ́gbẹ̀ẹ́ ok ohun tẹ́ ń fáìtì fún sí ni pé wọ́n ní jésù lọ́lọ́rọ̀ ìsọ ẹ lásán kẹfìrí ni wọ́n máa wọ náà ni wọn kò tí mò ń gbé ìlọ́wọ́ yìí ẹ ní pé wọ́n ní dáúṣà náà george ní ò george tó sọ tọrọ ni excuse me ìjẹ́ bọ̀ mọ george tàbá bẹ̀ ìlọ́wọ́ yìí wọ́n sì fi ṣe rere ní ẹ̀rẹ́ rere ni ọlọ́lọ́mọ ìrìn jésù kì í ṣe rere èmi náà ṣe rere jésù fún rẹ̀ ọ̀ṣẹ́ rere ṣì máa jẹ́ rere fún rẹ̀ sọ bẹ́ẹ̀ èmi náà ṣe rere yẹn tẹ́ yóò ṣe gbọ́dọ̀ jọ́ọ̀jì yóò jọ́ ìpínlẹ̀ yẹn lọ ẹ ṣeun sàmí ò jọ́ọ̀jì ẹ̀ ń jọ́ọ̀jì yẹn ohun tó ti lè mú yín sọ pé ẹ̀ bá sọ́sà fún inú lọlẹ nìkan lọ èmi kò mú sọ bẹẹ èmi kò ní mú sọ bẹẹ ẹni ọlọrun fisikali pé ẹnagbájà lọ sí i ẹ ṣeun sà ìwé tá a gbọkànlé tó jẹ àtọnà ló sọ bẹẹ ló sọ bẹẹ fún yín bẹẹ ni ṣùgbọn èmi fẹ pé nípa yẹ ilé yìí sà kí dápà àwọn olóyè ti àìdá ìlú ẹ kristẹni àìdá ìlú ẹ mùsùlùmí èsì yà yanjú ẹ mi àmà àyẹlò ti já kókó báyìí àyẹlò bẹ mi o ṣe àti ilé ọlẹ ok how mo tẹ para balẹ mo relax ẹni ayé ayé kì í ṣe yọ olú ẹni mo lọ dé ok ọdún ọdún ló mẹni tó sì ọ bẹẹ kọ sàṣà èmi ò gbà àwọn ọ̀rọ̀ mi là yẹn ṣẹgbẹ́ mi yóò gbàdá mi rọ ṣẹ́ni ọdún ọdún tó mẹni tó sì ọ ẹni yóò gbàdá mi rọ bẹẹ tá a pa fún bàmọ ṣẹ́ ti parọ́ mọ ṣé kọ́ mọ ẹ tún sí lọ́mọ kó o ń sí lọ́ o kírísítẹ́nì ò sí lọ́ lẹ́nu wo báwo lẹ ṣe ń sin lọ́run sà fún àpẹẹrẹ báwo ṣe ń sin lọ́run rẹ ẹ bá wo Quran 22 verse 77 kẹ́nìkan máa bọ̀ kẹ́nìkan máa bọ̀ lókè kẹ́nìkan máa bọ̀ ẹjọ́ kẹ́nìkan máa bọ̀ bá a ṣe ń sin lọ́run rẹ ni ọlọ́run ọlọ́run táwọn á sin bá a ṣe ń sin rẹ ọlọ́run ni ẹyin tí ẹ gbàgbọ́ ní òdodo ìdí ẹ gbọ́ náà ń gbọ́ ẹ tẹ́ rí ba
láàrin ilẹ̀ tẹríba. Ẹ sì fi orí kanlẹ̀. Ẹ forí kanlẹ̀. Kí ẹ fi jọ́ sí. Fọ́lọ́ àwọn yìí. Kí ẹ fi jọ́ sí. Fọ́lọ́ àwọn yìí. Ẹ lọ jókòó. Bó wa ṣe ń kírun nìyẹn sá. Báwo lẹ̀ ṣe ń jọ́ sí. Gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. Tí Báíbù sọ. Tí Báíbù sọ. Ẹ ọ̀rọ̀ rẹ̀ mi kà tí Báíbù sọ. Ohun tí Báíbù sọ ni pé yà máa gbàdúrà. Mo lọ wà lọ́wọ́. Mi ò sí mi láti kó ti dàgbà mi. Nítorí ọlọ́run òye tí ò yẹ kọ́ ẹni tí ò bá lóye ló máa ń bá ẹ̀ kò yé wọn níjà ni àwọn ọmọ mo ṣe jẹ́wé ara ẹgbẹ́ jọ kò sí mo ṣe púpọ̀ gbèjì mẹ́rin náà sọ sí ẹni kò sí mo ṣe púpọ̀ gbèjì. Ẹgbọ́n mi jẹ́wé mo ṣe náwó. Àwọ̀ ọ̀gá ẹ̀rí ọkọ mi ẹ̀sìn jẹ́lé ọ̀nàpàdà ọ̀rọ̀ sọ̀rọ̀. Kò yé wọn iná náà pariwo kò yé owó yàwó lẹ́nu. Kò yé wọn. Ẹ kò yé wọn. Báwo lè ṣe ń jọ́sìn. Gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. Àdúrà ṣí lànà jọ́sìn ní ṣá. Ìlànà jọ́sìn ní sá. Báwo lè jẹ́ lànà jọ́sìn kí láwọn fàdúrà ṣe. Ní chọ́ọ̀chì tèmi. Ó máa ṣe. Kí láwọn fàdúrà ṣe sá. A fi ń bẹ ọlọ́run ní adẹ fi ń gbàgbé. Tọ́lọ́ máa ń ṣe ìṣàfihàn ẹ̀kọ́ ta ló máa wúlò fún. Ọlọ́run láti àbá sí ra wa. Ọlọ́run bá ṣe ohun tá a fẹ́. Ẹ tàbá bí ọlọ́run tó ló ń gbàdúrà. Ọlọ́run ló ń sìn wá. Ẹ ṣeun ṣẹ́kọ̀ wò sí náà. Yes. Báwa ṣe wá ń sin lọ́wọ́. Ọlọ́run ló ń sin àwọn. Ìwà wà ń sin lọ́wọ́. Ẹyẹ kò sí ọlọ́run. À ń sin. Bó ṣe ní ká sin là wá sin. Ẹ wò mí wá bí láti wá kìtì sáìsì. Yóò kìtì sáìsì kó. Ẹ ti pánìkì máa sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Ayéwà kò sí ẹni tí. Excuse me. Wọ́n bọ̀ sá. Ok. Kò sí ẹni kí ni. Gbogbo sọ fún ẹni pé ní sá. Tí ajá bá lẹ́ni lẹ́ni. Àkọ́kọ́ èmi kéré mi ìgbówó yẹn dáadáa. Yes. Kí ni ìtumọ̀ wẹ̀ yẹn? Ṣé rí kò sí ohun tí a lè jọ sọ fún ibà. Ok. Tó wọn lábẹ́ ni pé bóyá. Ok, ṣé ká mú ṣe báyìí? Yes. Bóyá ká mú jọ kàn. Yes. Sáàrin kẹ́yìn kọ́ ọmọ ìjọ wa. Kíni náà kérò wá. Ká wá pàdé mi. Kò ní jálẹ̀ o. Ó kàn bóyá ìrọ̀lẹ́ Sunday kan. Ká ṣe pósítà fún. Àbí ká wá bá wọn ní ṣọ̀ọ̀ṣì. Ẹ̀yin náà á kérò wá. Ajá lẹ́yìn lẹ́yìn ẹ̀yin náà á bọ̀bọ̀. Èmi náà lẹ́yìn lẹ́yìn èmi náà á bọ̀bọ̀. Ohun tí mi ò fẹ́ ṣe ni mo sọ fún mi. Bá a ṣe gbọ́dọ̀ ṣe é nìyẹn. Kò sáàsì. Ẹ̀jẹ̀ ká bọ̀. Ṣé àwọn owó tẹ́ pa tí mi ní gbé. Ẹ̀jẹ̀ bá lẹ́yìn lórí kí mi lẹ́ni lẹ́yìn. Lórí mi ṣe ń wú. Kájọ ń dé àbí kí wọ́n rí chọ́ọ̀chì kí kí ló wà. Kálọ̀ wá ju ẹ̀rí ìgbọ̀ngàn tí mo fẹ́ sọ fún yín. Ok sá. Nípa ìgbàgbọ́. Tó lákọ̀ọ́ lè ní o. Tó lákọ̀ọ́ lè. Bóyá irọ́ kẹlẹ́ ni ìyẹn pa. Ó lè jẹ́ rọ. Ó lè jẹ́ rọ. Ẹ sọ́nà. Àmọ́ tí ló máa jẹ́ òótọ́. Ìmí amẹ́rin wa. Màá mẹ́rin tèmi wa. Tó bá lè jẹ́ rọ òótọ́ lè j excuse me sami omi mo yẹ kí ga ẹsẹ yìí pé allah is one. Irọ́ owó padà mọ̀ sọ bẹ́ẹ̀ o ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sá. Ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ ọba sọ́jọ́ ti kọ lẹ́tà ó ti dá ṣe Boko Haram. Jonathan ló ń lo Boko Haram tó fi ń dàwọn Musa láàmú ó sì bá padà wá ní second term. Boko Haram ṣe ṣe Muslim. Ṣùgbọ́n àpòjùmọ́ wa ní information kan sá. Irọ́ ni wọ́n ń bá sá. Ó yẹ máa ń sọ̀rọ̀ lórí internet. Ok. Ẹ sọ̀rọ̀ lórí internet dáadáa náà pé internet. Bẹ́ẹ̀ nígbà tẹ́lẹ̀ débí lé ìrọ̀lẹ́ yìí lálẹ́ yìí ẹ̀ẹ́dẹ̀ sọ lánàá náà ẹni kú mú yìí. Kò sọ bẹ́ẹ̀. Kò sọ bẹ́ẹ̀. Orí Christmas ẹ fún ọ. Ẹtẹ̀ bí ọ̀rọ̀ kú mú yìí. Bébà àti Christian ló mú. No. Mo ní ṣe ẹtẹ̀ lọ́rọ̀ kú mú yìí. Àtọ́ ìwé Christian yìí. No. Excuse me. Ẹ máa gbọ́ ọ̀jẹ̀ gbọ́. Èmi ò tẹ̀lé ọ̀rọ̀ kú mú yìí. Kí kú mú yìí tó sọ lè sọ pé Christmas ò ṣáni. Ó kọ̀ kí ọ̀rọ̀ tèmi lẹ́yìn. Ó kí ọ̀rọ̀ tèmi lẹ́yìn. Ẹ o. Náà ṣe mọ̀ pé kú mú yìí náà tẹ̀ sọ yóò sọ fáwọn pé wọn gbọdọ̀ owó tẹ̀lé. Ẹ Christian ló ń kò sí tó kàn mí. Ó sọpọ́ọ̀tì mi. Ó yẹ ká yìí náà lè sọpọ́ọ̀tì. Ẹ ṣe ohun tí ṣe lè sọpọ́ọ̀tì ẹ̀. Ṣé kú mú yìí ọ̀pọ̀lọ ló lò tó fi kó jọjọ. Kò wá yẹ ká yìí náà wá pọ̀ sá. Irọ́ mi kí bí mo ẹ̀gbọ́n tí mo sọ. Kí mo trust yẹn sá. Ṣé rí ohun tí mi ti ń sọ. Ní donkey years. Kó o tó sọ jáde ló bá gèmí ọ̀bù lórí ẹ̀. Èmi ti máa ń sọ tipẹ́tipẹ́ pé Christmas ọdún ògún ni
ti won modernize ten de kada de lo bebe ni sa Christmas lo bebe ni sa abi ninu kuro si Christmas ibe ara mi ti e leka bawo le se ajira mo podo e se o sa the word of Christ modern Christ Christ o de se roko e de Greek ni oye mi and the anointed one massive e de Greek ni celebration celebration of Christ our Greek lo ni Jesus ofori won de Greek se ma de 25 yes be no mi Jesus ko ta mo jo ko mi Jesus gogo atosu e won ko nge si how you are Christ one of two no mi Jesus awon se Christmas Christian ni won nigba ti Christian ti o ba se Christmas mo ki lo wa ko Muslim ati Christmas je ko gbadun awon ton ni gangan won awon se mo awon ti o wa kan ko wa ro ni o e ko le ni what of what ni ti eran te wa pa fun ni e se o sa oro lo ni ka pa eran ni ta ni ko se re nigba ti Abraham to lo fe fomo eru bo lo lohun fi agboro ko pe ko ma pa omo e Ismaila ni Olorun se fi agboro pe ni Ismaila ta pe ni Ishmael Ishmael eh Olorun se fi agboro ko fun omo Agari omo Agari iranti yen la wa nse lati igba yen ni si ki lo de be se nse iranti esa e seun tori pe Olorun lo ni ka se iranti e ba wo Quran chapter 36 Swad of Fusilas 41 verse 37 37 Eran Fusilas Eran Fusilas ti ni e jo sa e ti duro e to shine come sa Eran ti won ma pa yen tori mo lo ti ti pe ti mo ba ti Eran ni yidi everybody o Eran ni e se o sa ni to fari imomo ni symbol number 1 citizen inu Islam ni safu inu nilu yisi chimo azaro ni wa chimo mebe ni wa chiri mo mo je wi musi wa gani bo to le paran je ku imusi chimo lo ko ma pa eran pe mo ti peran o ko ye lo ma peran yin to ro lori gogo wa mo la gbon te de ba lo se se laye ni e jo sa nígbà tí wọ́n mú Ismaili gbọ́dọ̀ mú Ismaili lọ sí orí òkúta ok wọ́n fẹ́ lọ pa wọ́n fẹ́ lọ pa wọ́n fi ní wọ́n dá padà síbẹ̀ bẹ́ẹ̀ni ẹjọ́ irú igbó náà máa ń pa ẹran yẹn sí ìdè ilẹ̀ náà lọ ẹjọ́ kú ẹni ẹlẹ́ẹ̀kọ́jú o ok ẹ fẹ́ dọ̀ọ́ ẹgbẹ́ àwọn ènìyàn sáré jù ẹ sọ afáfíwí tí wọ́n fọ́dà ọyà amarezi eja lo sini e moya ejo pe yoyo ejo pe kilo lo gbo eja dake now adua okay kini mere ninu awon ida lepe ti e ti se eja dake ariwo ipo o da ara re je so suru so yo lo ninu awon jami gbara si now ninu awon ida lepe ti e ti se okay ejo yo api gẹ́gẹ́ bí mùsùlùmí ok a gbọ́dọ̀ gba gbogbo àwọn àrùbí ọlọ́run gbọ́ dọ́dọ́ nìyẹn àti àwọn òbí tí wọ́n sọ kalẹ̀ ẹ ṣeun o dẹ̀ rí inú lẹ́ṣọ̀ yìí lánà. Tí ni pé àwọn tó yẹ kó kọ́ lè wọ́n mọ kankan àwọn tí ò bá kọ́ ọ̀tá Jésù làwọn yẹn ṣe wá rí ìwé Mósè tiẹ̀ ìgbà táwọn Greek gbàjọba lọ ọmọ israeli lẹyìn kú jésù tí paulu dá kristẹni ti sílẹ ọ wá gba ìwé mose lọwọ wọn ọ wá ṣèwé lórí ẹ wọn ṣe wọn tó fi wọ wọn jáde nínú ẹ ọ wá tún fi làákà ẹ ti wọn náà kún òun la ṣe ní jẹnẹsì tó malaka ẹ ló yẹ pé tẹwàkà kan ẹgbọn mi kí ni ṣe lọrọ lọmọ ilé ìjà ntí ẹkọ wà nù ẹ ẹyẹwò ló orin sọlọmọnù kò sí ẹkọ ọkàn náà tàbẹkọ ju bọ ṣe máa fẹ yàwó lọ ẹni ẹgbẹ sí làákà yìí jẹ mú ẹyọ kọṣọ bá mi ṣe orin sọlọmọnù orí keje kọgbẹ láti ṣe karùnún sí keje tó lé àsìkò ẹ máa gbọ o. kábà fi yẹn retí àwọn alàgbà yìí kò sí ẹ kó sáré dá lóhùn náà. orí rẹ dàbí kámẹ́lì bára rẹ obìnrin ló ní sikáàbì àti irú orí rẹ bíi púpìnì
Okay.
light, the top of exactly the sun is light. Papa, you know what? Imagine,
Shop for Lua Allah, I can't.
ro eto mana eye to pe ope me ora shori re allah allah wo allah muhammadu allah